arábìnrin òṣèré tíátà pariwo síta, ẹ gbà mí o ọkọ mi fẹ́ẹ́ jí mi gbé o. Gbajúgbajà òṣèrébìnrin ilé wa ìyẹn Evans Okowo ti ké gbàjarè. Òwe Yorùbá ló sọ pé kí sòbìà tó dégbò onígòbé là á ké sí. Èyí tó mú kóbìnrin náà fi gbé tarí pé ọkọ òun fẹ́ẹ́ jí òun gbé. Obìnrin náà sọ pé ìgbéyàwó òun táwọn fi lé pọn tí táwọn fọ̀nà òkà ti dàrú kọjá àtúnṣe. Gẹ́gẹ́ bí arábìnrin náà ṣe sọ, ọkùnrin tóun fẹ́ lọ́kọ tóun nífẹ̀ẹ́ ti yọwọ́ wà tó sì ti yàtọ̀ sọ́kùnrin tóun rí tóun nífẹ̀ẹ́. Nínú fọ́nrán tóbìnrin náà ṣe, ó ti sọ pé ọ̀rọ̀ owó ló máa sábà dájà sílẹ̀ láàrin àwọn méjèèjì tó sì ní gbogbo ìgbà lọ́kọ òun máa ń fẹ́ gbowó lọ́wọ́ òun. Tóun bá sì kọ̀ láti fún lówó, òun máa ń fa kó máa bá òun yan òdì. Arábìnrin náà fi kún ọ̀rọ̀ ẹ̀ pé ọkọ òun ò sanwó orí òun èyí tínú òun dùn sí torí kò sófin tó de òun. Ohun tó wá ṣe pabambarì nínú ọ̀rọ̀ náà ni pé ọkọ òun sọ pé tóun bá kó òun sílẹ̀ òun máa pa òun ni. Èyí tí kò jẹ́ kóun fẹ̀dọ̀ lórí òróró. Èyí tóun sì fẹjọ́ náà sùn lọ́dọ̀ ọlọ́pàá. Nínú ìbẹ̀rù bojo lobìnrin náà wà báyìí. Èyí tó mú kó sọ̀rọ̀ sókè lórí ìdúkookò mọ́ ẹ̀mí ẹ̀ tí ọkọ rẹ̀ ń ṣe fún un.